Let's shoot him. Yeah, I'm going to walk you. You right here. I'm not going to walk you. What's your love? Àwọn wo nìyẹn? Ọ̀rọ̀ àwọn tó máa ń ṣe wrong way. Ẹ má bẹ̀rẹ̀ wrong way. Ìpàkà wá. Ibi onídàáni sílẹ̀ àgbẹ̀. Àlì dáhùn. Edwin! Ẹni ẹlẹ́rìí ẹ̀yẹ̀ Edwin. Kafila! Yes. Oh, the powder. I believe gloves. Only for lip gloss. Any balm, white tèmi. Tètè mi white. Tẹ́lẹ̀. Àwọn sàlẹ̀ nìkan làwọn èèyàn máa ń rò kó máa ń wẹ́ẹ̀tì. Wọ́n mọ̀ pété náà máa ń wẹ́ẹ̀tì. Tọ́wọ́ sàlẹ̀ bá wẹ́ẹ̀tì báyìí tí Kábírù bá gbá mi mú. Gbogbo àti wà fluffy.